Yorùbá nation. Ṣé wọ̀nyí ni? Yorùbá nation. Yorùbá nation. Amúnisìn ò wá àlọ́. Àwọn amúnisìn ò wá àlọ́ rárá. Àfi kọ́ kó lójú. Àfi kí wọ́n kọ́ lójú. An oppressor does not need appeasement. Ó ní pé amúnisìn kò wá àlọ́ rárá. You must confront him. Ẹ gbọ́dọ̀ ní ìgboyà láti súnmọ́ láti kọ́ lójú. Ẹ wo kò sí kan tó lè ràn án lórí. Kò sí kankan tó lè bẹ̀rù bàbá nílẹ̀ Yorùbá náà. Intellectually pẹ̀lú àwọn ọlọ́jọ̀gbọ́n. they cannot face us. Wọ́n lè súnmọ́ wa. Militarily. Níta àwọn ológun. Láti 1823. Ní 2023 nígbà yẹn. 1823. Wọ́n ní ní 1823 sorry. Láti mọ ìran Fúlàní. Láti rí àwọn Fúlàní pa. A nà wọ́n ní 1835. You defeated them in 1835. Àti Níṣà ní Òṣogbo. Ní ìlú Èyí Òṣogbo. Ìníṣà ní Òṣogbo. Ní Ìníṣà l'Óṣogbo. Ní 1962 to 64. In 1962 to 64, 65. West ẹ̀ ní West. Operation West to West. A defeat were flat. You defeated them flat. Ṣáǹgọ́mi. Did you hear me right? Ṣáǹgọ́mi. Hope you are complicated. 1969. In 1969. Ogun Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà wẹ̀. Wọ́n ní kòkó àsanwó orí mọ́sẹ̀. The children will have to call you and no more paying for tax. Wọ́n ò lè gbọ́dọ̀ fi lé owó orí kòkó. And none of them will be either add to the tax. Wọ́n rò pé eré là ń ṣe The ni. tax will have Ọ̀hún títí gbogbo wọn bẹ̀rẹ̀ sí í bẹ̀rù. until we started going on. Until we started moving on. Wọ́n lára. Until their uniform started Èyí going balẹ̀ yìí lọ́wọ́ tó ń gba náà. all started blowing their Òun la tún bẹ̀rẹ̀ yìí o. we have started again. June 12. In June 12, Kí June 12 tó bẹ̀rẹ̀. June 12, Wọ́n ní pé àwọn Biafra fẹ́ lọ. After Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ Yorùbá kúkú Yorùbá jọ̀dí kó gbà wọ́n. they are begging Yoruba to support Ó them. kú Biafra Yorùbá ló wù yẹn. Biafra here was run by Àwọn Yoruba adájọ́ people. ìjọba commando. We need to take down Wọ́n the dábìí people. Benjamin Adekunle the famous All black that please. champion. Jẹ́ Benjamin Adekunle. Àwọn tó jẹ́ pé ológun tó wà ní third marine commando. All the heroes these Àwọn bíi Colonel Ìlúyọ̀mádé like Colonel Ìlúyọ̀mádé àti Colonel Olúṣẹ́gun Ọbásanjọ́. and Colonel Olúṣẹ́gun Ọbásanjọ́ that came from Abẹ́òkúta. Wọ́n wá láti Òwu. That came all the way from Owu here. Abẹ́ sọ fún ológun ọ̀fọ̀wú bàbá We wa. are here to tell Ológun Ọ̀fọ̀yí our father. Bàbá wa olófò ọ̀fọ̀wú. Our real father Ológun Ọ̀fọ̀yí Balógun ìlú Òwu. and the Balógun of this Owu kingdom. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Our father Olúṣẹ́gun Ọbásanjọ́. Pé ilé tó lọ o. But it is time to go home. Tí ò bá rẹ́jì àti lọ. If you are not ready to go with us, Àfi lọ o. we live here as we go. But we believe that we know our wish. We know our wish. Ọmọ tí yóò bá ní We know our wish and we need us. ó máa tẹ̀lé wa ní. We will definitely come with us. Bàbá dẹ̀ gbọ́. We prefer to go with us. Olóhùn. Our real father will tell you. Ta ló mọ oríkì Òwu bíbá yìí? Who knows the Oriki? Who knows the Oriki? Who knows the Oriki of Owu? Ó yà yà ká sọ fún irú àwọn yàrá. Please, all of you of Owu. Olóhùn Ọmọ ajífẹ́pẹ́ ṣeré. wọ́n ní aláàbò kì í rán owó ṣùgbọ́n àbí ìmẹ́nu kúrò òun ni tòun Yorùbá nation. wọ́n ní pé aláàbò kì í rọ́wọ́ àmọ́ àbí ìmẹ́nu kúrò òun ni tòun kí bàbá Ọbásanjọ́ kì í wọlé kí wọ́n tẹ̀lé wọn kó ṣe ti wá àbí ìmẹ́nu kúrò tó ń sọ káàkiri ẹ̀sùn lọ́wọ́ àwọn ọmọ nílà wà ń bí. Now last one. June 12. ìwé tó kù tá a bá sọ fún wa ní June 12. June 12. ní June 12. 1993. ní 1993. Ọmọ wa. ọmọ wa. Ọmọ ìlú Ẹ̀gbá. The son of Ebaland. Káṣímáwò. Káṣímáwò. Ọlọ́wọ́lọ́. Ọlá ń bí wọn nínú. Ọlá ń bí wọn nínú. Abíọ́lá. Abíọ́lá. Ọ̀rẹ́ Fúlàní ni. He's a close friend of Fulanis. Ọ̀rẹ́ sójà ni. He's a friend of soldiers. Ṣùgbọ́n ó win ní ó contest. But we need the election in June 12.
ó dẹ̀ wí nílé wí lóko. Ó di fíìtì tó fà. 90 to 1. Ìfọwọ́ ògbéjọba fún o. But they didn't give you the Ògbéjọba fún o. Kí ló dé? Why they didn't give you the election? Wọ́n ní pé torí bó jẹ́ Yorùbá ní. Because it's a Yoruba man. Nàìjíríà òfin ṣe ti wà. Nigeria is doing all our own. We are going home. We are going to our parents now. Ilé wa. We are going home. Ilé yá o. Àwọn òdùdú wa. Ilé yá. It's time to go now. Ilé yá. Ilé yá o. Àwọn òdùdú wa. Ilé yá. Bí a kò bá mọ bí àmúre, ṣèbó yẹ ká padà sílé. Ọlọ́dọ́ náà pọ̀ tí kò yọ. Ká lọ gbòmí lákàná. Ilé yá. Wọ́n pa Abíọ́lá sílẹ̀ nù. Wọ́n pa Abíọ́lá. The truth of Abiola. Ojú Yorùbá wá sí. Our house is open immediately. Àwa sọ pé à ń lọ. We later made them understand where we're going now. Wọ́n wá tù wá lójú. They were beating us. Yorùbá méjì kí gbogbo Nàìjíríà tó máa contest. They called just 2 Yoruba people. Just 2 Yoruba people. Contest fún 1999 To election. protest in 1999 election. Torí pé ẹ̀rù ti ń bà wọ́n. Because they're afraid of Yoruba, Wọ́n wá bẹ̀ wá gbà. the beggars will agreed. Àwa ṣe election yẹn. We did the elections peacefully. Sọjọ́ wọlé. Ambassador won the elections. Ọ̀nà láti Èkó títí Abẹ́òkúta. All the way from the coast of Abeokuta, Ọbásanjọ́ òṣèlú èdè. they didn't do the road for us. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ Olúwa ti. But upon that, we still go with it Pé now. we want to rule ourselves. We want to do Yorùbá that. nation. No. Yorùbá nation. No. That's why here we come. Ẹ jẹ́ lọ. Lápẹ̀lá, bàbá. Ọmọ Yorùbá o! Ọmọ Yorùbá o! Ọmọ Yorùbá ọwọ́ yín bá ẹ jẹ́ ká lọ́wọ́ yín o. Ọmọ Yorùbá ẹ jọ ẹ jẹ́ ká lọ́wọ́ wa sókè. Ẹ má sọ ní kí lọ́kàn. Ẹ má ṣe jẹ́ ká lérò wípé àwọn tó ń wá rẹ̀ sọ̀rọ̀ fún wa. Ẹ má jẹ́ ká lérò wípé àwọn ọba máa sọ̀rọ̀ fún wa. Ẹ má ṣe jẹ́ ká lérò wípé gbogbo àwọn olówó tó lọ nílẹ̀ Yorùbá máa sọ̀rọ̀ fún wa. Àwọn tó àwọn olówó ní orílẹ̀-èdè yìí wọ́n fún òróró ara wa. Àwa tí nǹkan ń ṣe àwa la máa gbóhùn sí orílẹ̀-èdè ṣe ká fẹ́ gbé. Lórí platform. Tẹ̀lé tí báyà lórí platform. Tí ọ̀dẹ̀ ànọ́dẹ̀ ẹ̀ka ànọ́dẹ̀ máa ń tẹ̀lé àti ẹ̀yìn tó wà lórí platform àná. Ìfọ́ tí wọ́n bá ṣiṣẹ́ kó wà jáde kàwé ṣe. Ó wọ́n ti ń bá wọ̀. Kò sọ tó bá ṣiṣẹ́ jẹ́ àlọ́. Àwọn kẹ́ẹ̀sì ẹ̀ wò. Èmi wọ́n ti fún wọn lẹ̀ wọ́n ní kọ́ wáyọ̀ tó bá wá sáì fún wọn lọ́sọ̀rọ̀. Àwọn ọ̀dẹ́ bàtẹ́ ẹ̀jọ̀ tó bí báyìí sọ̀rọ̀. Yes. Ó mo sọ bá ní ẹ̀ tọ́nà jù. Ẹ máa náà sì kọ́ tẹ́ wà ṣọ́ọ̀ṣì. Ẹ wọ́n ti kọ́ ló ṣẹlẹ̀ Ṣàgámù. Ó mo sọ bá ní ẹ̀ Ṣàgámù ẹ̀ parọ́ ti fún wọn lẹ̀ ní ẹ̀. Ṣé wọ́n fi àwọn tiwa sílẹ̀ láì jẹ́ pé Nàìjíríà ìlú ajínigbé ni Nàìjíríà ìlú jìbìtì ni àwọn Yorùbá Nàìjíríà ṣe mọ́ àwa ń tẹ̀síwájú à ń lọlé ilé ti tó lọ ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹ má jẹ́ ká sùn ẹ̀fọ́ra léwu ilé ìbára dúró àsìkò ti tó fún wa láti lọ lọ́wọ́ àsìkò ti tó ẹ̀yọ́ ọmọ Yorùbá láàbọ̀ wá. ilé ti tó lọ ẹ̀yin ọmọ Yorùbá ilé ti tó lọ ẹ jẹ́ ká máa lọlé. Lórí irọ́, wọ́n tẹ̀lé orí nípa omi. Lórí irọ́, wọ́n tẹ̀lé orí nípa àbòbò tó lọ. Èmi mo ti sọ fún wọn. Máa ní ẹ sọ fún yín tí kò ń lọ síbẹ̀ wọ́n lọ sáìsì. Ọmọdé ìdánwò jẹ́ kí wọ́n ti lọ lónìí. Wọ́n jẹ́ ká máa lọ síbẹ̀. Káyọ̀ láì lọ síbẹ̀ ká lọ káwọn yẹn káyọ̀. Máa ní ẹ ó
ó sọ fún mi sí ìkóhun lọ sí bẹ́ẹ̀ máa ní kọ́dínétọ̀. wọ́n ti nílò wọ́n ti láwọn èèyàn wọn náà kó pé wàá jẹ bẹ́ẹ̀ wọ́n ní báwọn èèyàn wọn náà kó. àwọn là ń bá wọn sọ́ńdẹ̀. kó nà ṣe ọ̀tọ̀ nípa yóò sọ fún mi báwọn èèyàn wọn náà kó. bàbá tó sọ̀rọ̀ bíbá ìgọ̀gọ̀gọ̀ tó wọ tó fi ní sáṣọ báyìí wọ́n ti ṣe báwọn èèyàn wọn náà mú kọ́ máa fi wọ́n lẹ̀. àwọn ayé ti ṣí. Yorùbá nation now. Ẹ mú máa ní kí n sọ̀rọ̀ náà. Yorùbá mi méjì sọ̀rọ̀ ni. 1914 amalgamation From regulation 1914 amalgamation ó ti expire. Ó dá Yorùbá pọ̀, ó ti expire 2014. So èyí tó ń yẹ kí á kọ́ títì. Oh yes. Lọ́rọ̀ yóò yé. Oh yes. Ẹ jẹ́ ká mọ̀ wípé àwa Nàìjíríà ṣe mọ́ yes. àwọn ò sí Nàìjíríà mọ́. Tí o bá ṣe fún ní 60 years, yàrá pé èèyàn máa ń gbélé ní. Èèyàn máa padà sí Wọ́n tún gba ìlú. àníyàn Ìṣúná mẹ́ta sí èmi ò ṣe mọ́. Yorùbá nation, Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ọmọdé mẹ́yọ̀. 1998 àwọn constitution tí wọ́n gbélé wa lórí. 1999 constitution tí wọ́n gbélé wa lórí. Abacha òun ló sáyẹn. Òun nìkan. Babangida òun ló sáyẹn. Abacha wọ́n kóra wọn jọ wọ́n dá sáyẹn. Àwọn Haúsá wọ́n dá sáyẹn. Àwọn Haúsá ló dá sáyẹn. Àwọn ló dá sáyẹn. Àwọn nìkan náà dá sáyẹn. Yorùbá tó bá wà bẹ́ẹ̀ kó wá sọ. Àwọn Yorùbá ọgbà àgbẹ̀ náà tún bá wọn sọ president constitution. Wọ́n lè kàwé o. Nǹkan tí wọ́n sì bẹ́ẹ̀ gbàdọ̀ ṣe. Tàná pẹ̀ sí bẹ́ẹ̀ ni wọ́n gbàdọ̀ ṣe. Ìjẹkújẹ ó lè lórí irọ́. Ìjẹkújẹ tí lọ́pàá gbọ́dọ̀ jẹ. Lórí irọ́. Ìjẹkújẹ tí mo fún wọn jẹ àwọn gómìnà Ògùn state. Lórí irọ́. Òun kò dẹ́gbẹ́lẹ́ sọ̀tọ̀. Wọ́n lè fi ẹgbẹ́ sí ọ̀yìn. Irọ́ náà. Wọ́n lè mú láti ẹgbẹ́ constitution wọ́n lò lé wọn lórí. Nítorí pé ó ti wà ń pẹ́rẹ́. Àwọn Amẹ́ríkà, wọ́n ká àwọn ọmọ sí outside country. Wọ́n lọ gbádùn bẹ́ẹ̀. Wọ́n fi àwọn ìtọ́jú àwọn sínú ìyà. Tó wọ́n pé àwọn òmìnira ṣùgbọ́n a ní Ọlọ́run. Bàbá wọn bá lè sọ, ó tún bá gbàgbọ́kọ̀. Àwọn tí wọ́n ní ló máa dìde fún ọdọ́ máa jà fún àwọn. Ọmọ wọn kan tó wà Nàìjíríà ibi tó dáa jù lọ wà. Àwọn ọmọ tó Tó wà dáa ibẹ̀ lọ wà. Ibi tó dáa jù. ibẹ̀ yóò wá lè sọ̀. Nation. Election. Ẹ̀dùn tọ́. Wọ́n ní tí Tinubu wá dé lòun máa ṣe dáadáa ẹjọ́ ẹgbọ́ ẹ máa sọ̀rọ̀. Tinubu Bàbá náà ti yẹ sí. Yorùbá nation náà. Ẹjọ́ torí Ọlọ́run èyí tó wà lọ́wọ́ àti ìrìnà àwọn akíkàbà ló ṣe ní o. Bí ó kẹ̀tẹ̀, aluwo, anọ̀kú, anọ̀pá, wọ́n ti ẹ̀ jáde kó jọ, wọ́n já tẹ̀sí ẹ̀, ẹjọ́ ẹ jáde, ẹjọ́, ṣàṣọ jáde, àjọ ti kó báràkì kó bẹ́ẹ̀ ni, ṣé ó ti kó báràkì kó bẹ́ẹ̀ ni, lábẹ́ wọn ni báràkì wà lẹ́yìn máa bọ̀, ẹ
jáde náà ṣọ́ọ̀tì sùn ni ó wà lọ́nà yẹ́bọ̀ òun lélẹ̀ àwọn ẹ̀gbọ́n wa àwọn bàbá wọn bá fi lọ́dọ̀ lò sí ṣé lọ́nà wọn police station ti sá sẹ́yìn àwọn ẹ̀jẹ̀ dúró ẹ wò lè ẹ wò àṣejọba fúlàní àmúṣàlọ.